Praise the Lord. Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run á gbé ọ̀gá fún oore ọ̀fẹ́. Ẹ máa yan ológo fún àánú tí a rí gbà lọ́wọ́lọ́wọ́. Á gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó fún wa lẹ́ẹ̀kan sí i. Láti jẹ́ alábàápínu oore ìwọ Jésù yìí. Láti tọ̀ ìwọ Ọlọ́run wá fún ìgbàlà. Á gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó fún wa. Ẹnu Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọ́ bọ̀ ní pátá. Wọ́n tún ní gbogbo agbára lọ́wọ́ la fi gbogbo ògo yìí fún. Ẹnu Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọ́ pẹ́. Olúwa gbà yín. A yìn ológo fún iṣẹ́ rẹ nínú ayé wa. A dúpẹ́ fún ọwọ́ ọ̀tún agbára rẹ. A dúpẹ́ fún ọwọ́ ògo ìwọ Ọlọ́run. A dúpẹ́ fún ọwọ́ rẹ tí ò fi wá sílẹ̀. Dúpẹ́ fún àánú rẹ dúró lálẹ́ lórí ayé wa. Ẹnu Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọ́ pẹ́. Olúwa gbà yín. Olúwa gbọ́ pẹ́. Olúwa gbọ́ pẹ́. Olúwa gbà yín. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa gbọ́ pẹ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. A dúpẹ́ fún àánú tí a rí gbàṣẹ́. Ẹnu Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọ́ pẹ́. Olúwa gbà yín. Olúwa gbọ́ pẹ́. Olúwa gbà yín. Ìwọ tó pọ̀ nígbà tágbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ yìí. A yìn ológo fún iṣẹ́ rẹ. A yìn ológo fún àánú ìwọ Jésù. A yìn ológo fún ọwọ́ ìgbàlà rẹ, fún ọwọ́ oore ìwọ Ọlọ́run lórí ayé wa. Ẹnu Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọ́ pẹ́. Olúwa gbà yín. Gbọ́ pẹ́ bàbá. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo Olúwa dáríjì. Gbogbo àṣírí gbogbo Olúwa dáríjì. Lórí ẹ̀mí mọ́járìọ̀. Láàárọ̀ yìí sọ́ra rẹ di mímọ́. Láàárọ̀ ìgbéra rẹ ga. Láàárọ̀ yìí á sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa àti olùgbàlà wa, àmín. Mo lọ́n dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn yìí tó fún wa. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún àánú tó pọ̀ bí iyanrìn lórí ayé wa sẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ọwọ́ ògo ìwọ Ọlọ́run. Ẹ kò gbé Ọlọ́run ga fún iṣẹ́ rẹ̀. Thank him for that grace that you have received from the Lord. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tó fún wa, èyí tó fi pa wá mọ́. Somebody lift your voice and bless him for the grace that you have received from him, of his protection, of his goodness, of his mercy, of his kindness. Let's celebrate Jesus. Ẹ ká gbé Ọlọ́run ga fún ohun tó ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ ká yìn Ọlọ́run lógo fún ohun tó ṣe nínú ayé rẹ̀. Ohun tó ti pinnu pé yóò ṣe. Ohun tó ti pinnu ọkàn rẹ̀ pé yóò ṣe lórí ayé rẹ̀, lórí ọmọ rẹ̀ gbogbo. Let's lift our voice and thank him. Ẹ kó gbé ohùn rẹ̀ sókè kó yìn Ọlọ́run yìí. Olúwa mà ṣe. Ẹlẹ́dàá mi ó ṣe. Ìwọ tó pọ̀ nígbà tágbára ó ṣe. Somebody lift your voice and bless the Lord. Kí ẹnìkan kó gbé ohùn rẹ̀ sókè kó yìn Ọlọ́run yìí. Thank him for in your life. Thank him for the mercy in your life. Thank him for the kindness in your life. Thank him for the strength in your life. Ó ṣé bàbá. Ìyọlọ́gbáyà oró ní bàbá. Ìyọlọ́gbáyà oró ní ọmọ. Ìyọlọ́gbáyà oró ní ẹ̀mí mímọ́ o. Àtòbí jù ó ṣe. Ìwọ lọpẹ́
bóyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ìwà lọ́pẹ́ yẹ o lórí ọmọ. Ìwà lọ́pẹ́ yẹ o lórí ẹ̀mí mímọ́ o. Àtóbi jù ó ṣeun lálọ́pẹ́ yẹ Ọlọ́run níṣẹ́. Tani ìyẹ̀ o Olódùmarè bàbá. Lórí ilé rẹ̀ ni. Ó yá dúpẹ́ sá. Ó ṣé bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ o. Ó ní bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ o. Ó ní ọmọ. Ìwọ lọ́pẹ́ yẹ o. Ó ní ẹ̀mí mímọ́ o. Àtóbi jù ó ṣeun. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Ìwọ lọ́pẹ́ yẹ ó ní bàbá. Olódùmarè mo ṣe alágbára gíga. Ìwọ lọ́pẹ́ yẹ o. Ó ní ọmọ. Ìwọ lọ́pẹ́ yẹ o. Ó ní ẹ̀mí mímọ́ o. Àtóbi jù ó ṣeun. Bàbá mi ga o. Ẹ bá mi bàbá sẹ́. Ó níṣẹ́ ìyanu ní o. Àwa máa rí ni o. Ọlọ́run wá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Jésù ṣe. Thank him for the love of God for your life. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa yìí. Thank him for what he has done for you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Jésù ṣe o ṣe ẹlẹ́ni mímọ́. Jésù ṣe o ẹni mọ Ísírẹ́lì o ṣe o. Thank you my Father. Thank you Holy Spirit o ṣe o. Jésù ṣe o. O ṣe o ṣe o. Olúwa o ṣe o. Mo dúpẹ́ mo dúpẹ́ mo dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ fún oore tó ṣe nínú ayé wa. Ó lè gbàgbé rẹ o. Ó ṣòro lè gbàgbé. Ó ṣòro lè gbàgbé rẹ o bàbá mi. Ó ṣòro lè gbàgbé. Kábíyèsí lè gbàgbé o ẹ̀jẹ̀ Jésù. Ó ṣòro lè gbàgbé. Lè gbàgbé o ẹ̀jẹ̀ Jésù. Ó ṣòro lè gbàgbé. Ó ṣòro lè gbàgbé o kábíyèsí. Ó ṣòro lè gbàgbé. Ó ṣòro lè rẹ o bàbá mi. Ó ṣòro lè gbàgbé. Lè gbàgbé o ẹ̀jẹ̀ Jésù. Ó ṣòro lè gbàgbé. Lè gbàgbé o ẹ̀jẹ̀ Jésù. Ó ṣòro lè gbàgbé. Ó yá dúpẹ́. Àṣewẹ́rẹ́ jẹ́ Olúwa. Ọba tí
mo pè tó jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa ọba tí mo pè tó jẹ́ tó yájú pẹ́ lọ́wọ́ lọ́run alààyè abániṣe òbí ọ̀hún tó bọ́ ṣe adúró tẹ̀lé o lọ́wọ́ ìṣòro kábíyèsí mo gbé ọ̀gá bàbá mi máa ó yá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè bàbá mi ó ṣe bàbá o alágbára gíga ó ṣe bàbá o mímọ́ sá ó ṣe Ọlọ́run mi ó ṣe alágbára o láàárọ̀ ìṣẹ́ àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa ọba tí a pè tó ń já wa lóhùn sẹ́ àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa ọba tí a pè tó ń jẹ́ wa àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa ọba tí mo pè tó ń jẹ́ òwò àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa alágbára gíga ọba tí mo pè tó ń jẹ́. Praise it, praise it, King of glory, praise it, praise Jehovah, hallelujah, amen. Praise it, King of glory, praise it, praise Jehovah, hallelujah, amen. Praise it, King of glory, praise it, praise Jehovah, hallelujah, amen. Oh, praise it, King of glory, praise it, praise Jehovah, hallelujah, amen. Èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn ọ́ bàbá, óyá óyá lórí ọmọ. Èmi ò yìn ọ́ bàbá lórí iṣẹ́, lórí ẹbí o. Èmi ò yìn ọ́ bàbá gbogbo ọ̀nà. Ó mọ̀ ṣe gbogbo ọ̀nà. Alágbára ni ọ́. Èmi ò yìn ọ́ bàbá gbogbo ọ̀nà. Ẹlẹ́dàá mi. Èmi ò yìn ọ́ bàbá oore ńlá tó ṣe Olódùmarè bàbá ńlá. Èmi ò yìn ọ́. Óyá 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 ọpẹ́ rẹ dà níwájú Ọlọ́run aláìṣẹ́. Èmi ò yìn ọ́ bàbá lórí iṣẹ́, lórí ẹbí iṣẹ́ o. Èmi ò yìn ọ́ bàbá ó tún jí wá sí ìmọ́lẹ̀ aláìṣẹ́. Èmi ò yìn ọ́ bàbá lórí ọmọ o, lórí ẹbí. Èmi ò yìn ọ́ bàbá oore ńlá tó ṣe inú ayé wa o. Èmi ò yìn ọ́ bàbá nígbà lọ́ọ̀kan tó gbà wá láṣẹ. Èmi ò yìn ọ́ bàbá ẹni tó tó bẹ́ẹ̀ bóyá fọpẹ́ fún un. Èmi ò yìn ọ́ bàbá lórí ọmọ o, lórí ẹbí. Èmi ò yìn ọ́ bàbá abániṣe o ìlú ọ̀hún ńlá. Àìmọ̀ káyìmọ̀ ṣáìdá bàbá sàdáyà tó tó bẹ́ẹ̀. Èmi ò yìn ọ́ bàbá oore ńlá Olódùmarè bàbá mi. Ó yá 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 Ọlọ́run aláìṣẹ́. Ó tó bẹ́ẹ̀. Ó pọ̀ ju Ọlọ́run alààyè bàbá mi. Ó tó bẹ́ẹ̀ Ọlọ́run mi. Èmi ò yìn ọ́ bàbá. Ó tó bẹ́ẹ̀ lórí ọmọ gbogbo. Èmi ò yìn ọ́ bàbá. Ó tó bẹ́ẹ̀ lórí aya. Èmi ò yìn ọ́ bàbá. Ó tó bẹ́ẹ̀ gbà wá láṣẹ wò. Èmi ò yìn ọ́ bàbá. Ó bá fọpẹ́ fún Ọlọ́run aláìṣẹ́. Èmi ò yìn ọ́ bàbá. Àwọn iṣẹ́ Ọlọ́run aláìṣẹ́ ayé àgàtà yàgàtà sàdá. Màsáìrì bá kú ṣàdélé mọ́ kàtàkà yẹlé. Èmi ò yìn. Àìní màkúsà délé màkúsà yìí ráìní màsáìrà. Èmi ò yìn ọ́ bàbá. Ó tó bẹ́ẹ̀
sẹ́ èmi ò rí ọ bàbá lórí ẹbí o lórí ilé mi o èmi ò rí ọ bàbá fún ìdásí ọlọ́run alààyè èmi ò rí dúpẹ́ sẹ́ èmi ò rí ọ bàbá ọlọ́run mo bẹ̀rẹ̀ tó tó bẹ́ẹ̀ bàbá èmi ò rí ọ bàbá ọlọ́run mo bẹ̀rẹ̀ tó tó bẹ́ẹ̀ bàbá sẹ́. Ọlọ́run ọba tó tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ ìbọn Ọlọ́run láàárọ̀ yìí ọba tí ó fi àánú lé ọ lọ́wọ́ Jésù o ṣé o kábíyèsí o ṣé ìwọ ló ní gbogbo ọpẹ́ yìí Jésù o ṣé o ìwọ ló tó láti gba gbogbo ògo ìwọ ló ní Ọlọ́run alààyè Jésù o ṣé o Ọlọ́run o mọ̀ ṣé o kábíyèsí o ṣé o kábíyèsí rẹ ò bàbá mi ọba ńlá tó ṣohun ńlá gbígbín nìkan tó ṣayé tó kábíyèsí rẹ ò bàbá. Lift your voice, just give God the praise this morning. Yìn Ọlọ́run alààyè sẹ́ ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ ojúmọ́ ire mọ́ bá ọ láàárọ̀ yìí kábíyèsí rẹ̀ ò bàbá mi kábíyèsí rẹ̀ ò bàbá ọba ńlá tó ṣòun ńlá gbígbín nìkan tó sọ ayé ró kábíyèsí rẹ̀ bàbá mi àgbà ńlá kábíyèsí rẹ̀ bàbá kábíyèsí rẹ̀ bàbá sẹ́. Kábíyèsí rẹ̀ bàbá. Sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi Olúwa dáríjì mí ayé mi lórí àánú gbà láàárọ̀ yìí. Father, forgive me all my sin, forgive me all my iniquities, forgive me all my trespasses, all my transgression against you, O God. Olúwa dárí gbogbo àṣírí mi jì. Ẹ ká sọ fún Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Lord, forgive me all my sin. Wáyé mi ráàánú gbà láàárọ̀ yìí. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí. Somebody ask God for his mercy over your life. Olúwa ṣàánú lórí ìrìn àjò mi láàárọ̀ yìí. Ẹ jẹ́ ráàánú lágbà. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wá sẹ́. Olúwa ṣàánú fún mi. Ayé mi ń pè ọ́ fún àánú. Ọlọ́run lánàá kó gbàdúrà kó sọ fún Ọlọ́run. Olúwa jẹ́ ráàánú gbà. Ẹ fi àmì sí ọmọ ẹ̀. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wá sẹ́. Olúwa ṣàánú fún mi ní àárọ̀ yìí ni. Ìwọ ayé mi rẹ́ àánú lágbà. Ìwọlé mi rẹ́ àánú lágbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ìwọ àánú tọ̀ ayé mi wá. Ìwọ àánú lá máa bọ̀ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Can somebody lift your voice and begin to call for God's mercy in your life? Ẹ pe orúkọ Jésù sẹ́. Àánú Ọlọ́run ṣògo ayé mi lónìí. Kàtàlí màkósà tẹ́lẹ̀ màkàtà. Olúwa fẹ̀jẹ̀rẹ̀ gbà mí. Gbogbo ẹ̀dá ṣàánú fún mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi. Gbogbo àbàwọ́n. In any area that I have sinned against your word. Níbikíbi tí mo lè dẹ́ṣẹ̀ sí ọ, Olúwa dáríjì. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ọlọ́run béèrè fún àánú láàárọ̀ yìí. Olúwa ṣàánú fún mi. Ayé mi ìjọra àánú gbà. Makoli makasadi makusate. Borúkọ Jésù dáadáa. Wáyé mi gba àánú ńlá. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi gbogbo. Olúwa ṣàánú lórí ayé àwọn ọmọ mi gbogbo. Somebody lift your voice and begin to call for God to have mercy upon your life. Ìyẹn ká gbọ́ ohùn rẹ sókè kó bè lọ́wọ́ Ọlọ́run kọ́lọ́run kó ṣàánú fún ọ. Olúwa ṣàánú fún ayé mi.
mọ́lọ́run lánàá kó gbàdúrà sẹ́ àánú ṣògo lórí ayé mi láti sin lọ ọwọ́ àánú ọlọ́run kan ayé mi lónìí ọwọ́ àánú láti ń já ayé ẹni gbà ọwọ́ àánú láti ń ra ayé ẹni padà ọwọ́ àánú láti ń tún orí ayé ẹni ṣe bóyá wọnú ayé mi láàárọ̀ yìí ọwọ́ àánú ńlá lórúkọ Jésù tọ́ iṣẹ́ mi wá Olúwa ṣàánú fún mi àìlè màkàìlè màsáìlà má jẹ́ ń wá lásán láàárọ̀ yìí olúgbogbo àwọn tó tọ̀ wá nígbà ayé rẹ̀ ó ní onírúurú àìsàn wá ó ní ṣùgbọ́n gbogbo wọn ló fi ayọ̀ lọ Olúwa jẹ́ kí n fi ayọ̀ jáde Olúwa jẹ́ kí ayọ̀ kó pàdé ayé mi o màkàìlì màsáìlà káórì sáìlà Olúwa bá ayé àwọn ẹ̀yẹ pàdé Olúwa bá mi pàdé láàárọ̀ yìí o ẹ pe orúkọ Jésù Olúwa bá ìrìn àjò ayé mi pàdé ọwọ́ àánú Ọlọ́run kan ayé mi ọwọ́ àánú Ọlọ́run kan iṣẹ́ mi ọwọ́ àánú Ọlọ́run kan ayé àwọn ọmọ mi bí orúkọ Jésù mi tó wà ní ọwọ́ àánú ńlá máa bọ̀ lórí ayé mi lónìí bí orúkọ Jésù mi tó wà sẹ́ Olúwa fi àánú ńlá rẹ gbà mí Olúwa fi àánú ńlá rẹ gbà mí ẹ bí orúkọ Jésù sẹ́ Olúwa fi àánú ńlá rẹ gbà mí ọwọ́ àánú máa bọ̀ wá ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá ẹ bí orúkọ Jésù ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá sórí ayé mi nísinsìnyí ṣàánú fún mi Olúwa ṣàánú fún mi Olúwa ṣàánú fún mi Olúwa ṣàánú fún mi ṣàánú fún ayé àwọn ọmọ mi ṣàánú lórí iṣẹ́ mi ṣàánú lórí ọ̀nà mi gbogbo ṣàánú lórí ayé mi béèrè fún àánú Ọlọ́run kí ayé rẹ kó rí àánú láì gbà ayé mi yìí mo orúkọ Jésù kó rí àánú gbà ask the Lord to have mercy upon your life Olúwa ṣàánú fún mi kí tèmi má bàa gbé ẹ pé orúkọ Jésù Olúwa ṣàánú fún mi kí ọwọ́ ìkà ènìyàn kó kò nú ayé mi láàárọ̀ yìí ask the Lord to have mercy upon your life Olúwa fàánú gbà mí gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́ pé orúkọ Jésù jẹ́ rí ọmọ ṣe tọ̀ wá let me see you tí yàn bá rí Ọlọ́run lọ́jọ́ kan náà ìṣòro ayé Olúwa parapata Olúwa jẹ́ rí ọ Olúwa jẹ́ rí ọ Olúwa jẹ́ rí ọ I want to see you now this morning Olúwa jẹ́ rí ọ I want to see you oh God fi ara rẹ ọ̀nà fún mi lónìí sọ ara rẹ di mímọ́ Olúwa jẹ́ rí ọ láàárọ̀ yìí ẹ pé orúkọ Jésù dáadáa let me experience your power jẹ́ rí ọnú agbára rẹ bàbá mo fẹ́ rí ọ láàárọ̀ yìí ìwọ ni mo fẹ́ rí ò fẹ́ rí ìwọ ni mo fẹ́ rí ò ọba ògo kò sẹ́ni tó rí káyé rẹ̀ dúró sójú kan ìwọ ni mo fẹ́ rí ò fẹ́ rí ìwọ ni mo fẹ́ rí ọba ògo óyá óyá ò ìwọ ni mo fẹ́ rí ò fẹ́ rí ìwọ ni mo fẹ́ rí ọba ògo ìwọ ni mo fẹ́ rí ò fẹ́ rí ìwọ ni mo fẹ́ rí ọba ògo alágbára ò ìwọ ni mo fẹ́ rí ò fẹ́ rí ìwọ ni mo fẹ́ rí ọba ògo ìwọ ni mo fẹ́ rí ò fẹ́ rí ìwọ ni mo fẹ́ rí ọba ògo alágbára ò ìwọ ni mo fẹ́ rí ò fẹ́
Olúwa wọnú ayé mi wá gbé wa wọ̀. Olúwa wọnú mi ẹ̀mí mímọ́ o wá gbé wa wọ̀. Bàbá wá wọnú mi o wá gbé mi wọ̀. Ó yá pé Jésù wá wọnú mi o. Kábíyèsí wá gbé mi wọ̀. Alágbára o, ó yá o, Olúwa wọnú mi o. Wá gbé mi wọ̀. Ó yá sọ fún Jésù wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Bàbá Olúwa wọnú ilé mi o. Wá gbé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run Olúwa wọnú iṣẹ́ mi o. Wá gbé mi wọ̀. Bàbá o wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Bàbá ẹ pé orúkọ Jésù. Olúwa sọ mí di alágbára láàárọ̀ yìí. Olúwa sọ mí di alágbára láàárọ̀ yìí. Olúwa sọ mí di alágbára láàárọ̀ yìí. Ayé mi kó gbàgbára kí gbogbo èdè ọ̀tá já. Ayé mi gbàgbára kí gbogbo ìmọ̀ òkùnkùn kó di asán. Olúwa sọ mí di alágbára láàárọ̀ yìí kí ètí òkùnkùn kó yí dànù. Wọ́n ṣáìdá. Olúwa sọ mí di alágbára láàárọ̀ yìí kí ayé mi kó já gbangba. Gbogbo agbára tí mú ayé rẹ ṣìnà. Gbogbo agbára tí mú ayé ọmọ rẹ ṣìnà. Gbogbo agbára tó ní kó jìnnà sí ọ. Kárí ṣáìdá kárí ṣáìdá. Olúwa gbé ayé mi wọ̀sẹ̀ kí ọkàn mi tẹríba fún ọ. Olúwa gbé ayé mi wọ̀sẹ̀. Màdálì màsíra kàtàlíà. Kó orin kó ṣẹlẹ̀ nú ayé mi sẹ́. Mo lọ ń bèrè fún agbára ńlá ni. Olúwa gbé ìpè mi wọ̀. Ẹ sọ mi di alágbára. Ẹ sọ mi di alágbára. Ẹ sọ mi di alágbára. Ẹ má gbé mi wọ̀. Ẹ̀mí máa wọnú mi lọ. Ẹ̀mí máa wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò. Mo fẹ́ kọ́ta di ìtẹ̀mọ́lẹ̀. Ẹ̀mí mi máa wọnú mi lọ. Bèrè fún agbára Ọlọ́run láàárọ̀ yìí. Agbára tí ó mú ọjà gbangba sẹ́ẹ̀. Torí mo fẹ́ délẹ̀ lérí. Èmi náà fẹ́ rí ìmúṣẹ ọ̀rọ̀ rẹ. Mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò. Mo fẹ́ kọ́ta mi di ìtẹ̀mọ́lẹ̀. Ẹ̀mí mi máa wọnú mi lọ. Bèrè fún apẹ́ ẹ̀mọ́ láàárọ̀ yìí. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò. Mo fẹ́ kọ́ta di ìtẹ̀mọ́lẹ̀. Ẹ̀mí mi máa wọnú mi lọ. Ẹ̀mí mi máa wọnú mi lọ. Mímọ́ ó yá bèrè fún. Mímọ́ wọnú mi lọ. Mímọ́ wọnú mi lọ. Mímọ́ wọnú mi lọ. Ay na sakata. Ó yá wọlé o.
Olúwa sọ mí di lágbára lónìí kí ọ̀tá mi ń bá yayọ̀ ìṣẹ́gun lórí mi o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá ti yayọ̀ ìṣẹ́gun lórí ayé rẹ̀ pé ènìyàn àwọn ti bá tiẹ̀ jẹ́ kò sí nǹkan tó lè ṣe mọ́ láyé. Olúwa sọ mí di lágbára, ọ̀tá mi ò gbúdọ̀ yayọ̀ ìṣẹ́gun lórí mi. Iṣẹ́ rẹ̀ lórí ayé mi ó dẹ kó di asán lónìí. Olúwa sọ mí di lágbára kí ọ̀tá mi kó mọ̀fọ̀. Ẹni tí ń lépa ìṣírí rẹ̀, ẹni tí ń béèrè fún ìṣubú ayé rẹ̀ sẹ́, ẹ béèrè fún agbára ńlá. Ask for that power. Béèrè fún agbára tí ọ̀tá òfin ní yayọ̀ ìṣẹ́gun lórí ayé rẹ̀ tọmọtọmọ. Olúwa sọ mí di lágbára. Olúwa gbé mi wọ̀ lónìí. Ọ̀tá mi ò gbúdọ̀ rí ayé mi mú. Ayé makusa tó lè makusha tẹ́lẹ̀ makate. Olúwa sọ mí di lágbára kí gbogbo ọwọ́ òkùnkùn kó jáde. That the hand of enemy to disappear. Olúwa sọ mí di lágbára kí ohun rẹ̀ kó ṣẹlẹ̀ fún mi ní ọdún yìí. Olúwa sọ mí di lágbára kó rí mi ò gbúdọ̀ gbàbọ̀dé. Makali makaso tó tó lè kaba. Ẹ pọ orúkọ Jésù. Ó yẹ kó Olúwa kó sọ di lágbára. Masoto tó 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 dà. Masodo bakuta dà. Bua dua. Lórúkọ Jésù Kristi. Olúwa wa, ask the Lord should empower you. Olúwa gbé agbára láwọ̀ mi. Má jẹ́ kí ìran òkùnkùn ṣẹ lórí mi. Gbogbo ìgbà ni Sátánì ní ìran òkùnkùn lórí ayé ẹni. Kò gbúdọ̀ wá ṣẹ lórí rẹ ni. Ó ní wọ́n kóra wọn jọ. He said they shall surely gather. Ẹ tú wọn ká lónìí, ìran òkùnkùn ò gbúdọ̀ ṣẹ lórí mi. Ọ̀tá ò gbúdọ̀ yayọ̀ ìṣẹ́gun lórí ayé mi o. Ọ̀tá ò gbúdọ̀ gbájọ́ lórí ìmísẹ́. Destroy every works of the devil. Ẹ jẹ́ kí n rí ìṣẹ́gun. From this barrenness, let me have a victory. From this disappointment of life, let me have a victory. From this sickness, let me have a victory. Don't let enemy rejoice over me. Ẹ má jẹ́ kí ọ̀tá yayọ̀ ìṣẹ́gun lórí mi. Ẹ sọ ọmọ òkùnkùn di asán. Ẹ bà ọmọ òkùnkùn jẹ́. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìwọ tó ti ṣe àdúrà ẹ ṣe pàpàpà. Gbórí mi sókè, share that prayer. 22 people, find 22 people. Today is 22. Find 22 people to share to. Gbórí mi sókè, má dorí mi gbàbọ̀dé. Gbórí mi sókè, má dorí mi gbàbọ̀dé. Óyá o, gbórí mi sókè, má dorí mi gbàbọ̀dé. Sọ fún Ọlọ́run, gbórí mi sókè, má dorí mi gbàbọ̀dé. Ayé mi sókè, má jayé mi gbàbọ̀dé. Jẹ́ kó rí mi gbàre, jẹ́ káyé mi sọ̀re. Bàbá o, gbórí mi sókè, má dorí mi gbàbọ̀dé. Ó yá sọ fún Ọlọ́run, gbórí mi sókè, má dorí mi gbàbọ̀dé. Ẹlẹ́dàá mi, gbórí mi sókè, má dorí mi gbàbọ̀dé. Jẹ́ kó rí mi gbàre, jẹ́ káyé mi sọ̀re. Bàbá o, gbórí mi sókè, má dorí mi gbàbọ̀dé. Orí rẹ ò ní gbàbọ̀dé láyé. Ọ̀tá ò ní yọ ayérayé rẹ̀ sẹ́. Orí rẹ ò ní gbàbọ̀dé tọmọtọmọ. Àbọ̀dé ikú àìtọ́jọ́. Àbọ̀dé àìní ìṣòro fún ayé. Bàbá, gbórí mi sókè, má dorí mi gbàbọ̀dé. Gbórí mi sókè, má dorí mi gbàbọ̀dé. Jẹ́ kó rí mi gbàre, jẹ́ káyé mi sọ̀re. Bàbá, gbórí mi sókè, má dorí mi gbà. Ó yá gbé Jésù. Gbórí mi sókè, má dorí mi gbàbọ̀dé. Ẹlẹ́dàá mi, gbórí mi sókè, má dorí mi gbàbọ̀dé. Jẹ́ kó rí mi gbàre, jẹ́ káyé mi sọ̀re. Bàbá, gbórí mi sókè, má dorí mi gbàbọ̀dé. Ẹlẹ́dàá mi, óyá. Ẹlẹ́dàá mi, óyá dìde.
sókè má jórí mi gbàbọ̀dé. Ẹ pe orúkọ Jésù, Olúwa gbé orí mi sókè lọ́dún yìí. You are the lifter of my head. Lift me up, O God. Béèrè fún ìgbéga ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ask the Lord Jehovah God to lift you up right now. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù. Orúkọ Jésù makato roba koso tolikate. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa gbé orí mi sókè. Olúwa gbé ayé mi sókè. Olúwa gbé iṣẹ́ mi sókè. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa gbé orí mi sókè. Orí mi ò gbọdọ̀ gbàbọ̀dè. Ayé mi ò gbọdọ̀ gbàbọ̀dè. Orí ọmọ mi ò gbọdọ̀ gbàbọ̀dè. Ẹ gbé orí ìsókè sẹ́. Ẹ gbé ayé ìsókè sẹ́. Ẹ gbé ọ̀nà mi sókè. Ọlọ́run ńlá ni kó gbàdúrà. Bẹ́ẹ̀ kí Ọlọ́run Ísírẹ́lì bẹ́ẹ̀ kó gbé orí rẹ sókè. Olúwa gbé orí mi sókè ní ọdún yìí. You are the lifter of my head. Father, lift me up. You are the lifter of my head. Wọ́n ti ń gbé orí ẹni sókè. Gbé orí mi sókè. Wọ́n ti ń gbé ayé ẹni sókè. Gbé ayé mi sókè. Orí mi ò gbọdọ̀ gbàbọ̀dè. Orí mi ò gbọdọ̀ gbàbọ̀dè. Orí mi ò gbọdọ̀ gbàbọ̀dè. So ask the Lord to lift you up. He is the lifter of your head. Ẹni tí ń gbé orí ẹni sókè kó gbé orí rẹ sókè. Bí orúkọ Jésù. Masodo baroba kasata. Rapato predesu tokale. Repato limakasha dayabo. Bí orúkọ Jésù dáadáa. Olúwa gbé orí mi sókè. Olúwa gbé ayé mi sókè. Olúwa gbé ayé ọmọ mi sókè. Olúwa gbé iṣẹ́ mi sókè. Olúwa gbé ọ̀nà mi sókè. Ẹ bí orúkọ Jésù. Kashanda yalimakata. Konimakise delimakushate. Ẹ gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run gbé orí mi sókè. Ìwọ orí mi gbàre ní ọdún yìí. Ask the Lord, the lifter of your head, to lift you up. It's time for lifting up. Àkókò ìgbéga rẹ ti tó láàárọ̀ yìí. It's time for the Lord to lift you up. For you to have your own child. It's time for God to lift you up. For your life to move forward. Àkókò yìí tó fún ìgbéga tiẹ̀ lónìí. Ní orúkọ Jésù. Ẹni máa ń sọ́ọ̀lì ẹ gbé orí mi sókè. Ìwọ orí mi gbàre. Kò gbúdọ̀ gbàbọ̀dè. Ìwọ orí mi gbàre. Ask the Lord to lift you up. Great thing must happen for you. Ó dá kí orí rẹ kó sọ̀rọ̀. Ó dá kí ayé rẹ kó gbàre. Ẹ pe orúkọ Jésù. Ẹni máa ń sọ́ọ̀lì kò sáńdà yàbọ̀. Gbé orí mi sókè. Bí orúkọ Jésù dáadáa. Gbé ayé mi sókè. Ìwọ orí mi yìí. Ó gbúdọ̀ gbàbọ̀dé kú. Ask the Lord, the lifter of your head. Tell him to lift you up. Tell the lifter of your head to lift you up. Tell it, the lifter of your head to lift you up. Tell the lifter of your head to lift you up. Tell the lifter of your head to lift you up. Somebody pray. Tell the lifter of your head to lift you up. Tell the lifter of your head to lift you up. Tell the lifter of your head to lift you up. Tell the lifter of your head to lift you up. Somebody pray to God. Tell the lifter of your head to lift you up. Sọ fún ẹni tí ń gbé orí ẹni sókè kó gbé ọ sókè. Sọ fún ẹni tí ń gbé ọ sókè kó gbé ọ sókè. Ní orúkọ Jésù, ẹ gbé orí mi sókè. Ẹ gbé ayé mi sókè. Ẹ gbé iṣẹ́ mi sókè. Somebody, can you pray? Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹni máa Ísírẹ́lì gbé orí mi sókè. Ẹni máa Ísírẹ́lì gbé ayé mi sókè. Gbé ayé ọmọ mi sókè sẹ́. Ìwọ ìgbéga dé bá mi ní ọdún yìí. Ó yá màmá lánàá kó gbàdúrà. Ìwọ ìgbéga dé bá ayé mi lónìí. Ní orúkọ dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa bó ní ìwọ tó ti ṣe àdúrà yẹn ṣe ẹ̀. Just 22 people in 22 days. Just 22 people. Kò pọ̀ jù. Pàápàá. You can WhatsApp it. You can messenger it. You can send it as a message. Just find 22. 22 does it. And you receive the blessing. Ẹ porúkọ Jésù sẹ́, Olúwa kú mú mi kúrò ní àmọ́. Ẹnìkan àdúrà yẹn. The Lord Jehovah God to bring you out of prison. In any areas that the enemy have put in that hide your life, that you are in hidden. Olúwa mú mi kúrò ní àmọ́. Bring me out today.
ẹni máa Ísírẹ́lì mú ayé mi kó nínú ìhàmọ́ ayé gbogbo tán a ògo mi mọ́ Olúwa mú mi jáde kó bẹ́ẹ̀ rẹ kó orúkọ Jésù mi tó wà ní Olúwa jẹ́ n jáde kó nínú ìhàmọ́ ayé lónìí mú iṣẹ́ mi kó nínú ìhàmọ́ mú ayé ọmọ mi kó nínú ìhàmọ́ ẹ mú mi kó nínú ìhàmọ́ òkùnkùn ẹ kó orúkọ Jésù Olúwa mú mi kó nínú ìhàmọ́ Olúwa mú ayé mi kó nínú ìhàmọ́ bring my life out ẹ mú ayé mi já gbangba ẹ mú ayé mi já síta fún orere ẹ mú ayé mi dìde ask the Lord to bring you out gbogbo agbára tí ò fẹ́ kí orere kó rí gbogbo agbára tí ò fẹ́ kí orere dá ọmọ ẹ bí orúkọ Jésù mi tó wà sẹ́ ẹni máa ń sọ Olúwa mú ayé mi kó nínú àmọ́ ayé ẹ mú ayé mi kó ẹ bí orúkọ Jésù mi tó wà Olúwa mú mi jáde Olúwa mú mi jáde mú ayé mi kó nínú àmọ́ ẹni tí ò fẹ́ kí ògo rẹ tàn gbogbo agbára tí ò fẹ́ kí orógo rẹ lò ó yá màmá ń bolo wà sẹ́ ẹ mú mi kó mbẹ ìkàràbàkàsàtè ó yá orúkọ Jésù mi tó wà Olúwa mú mi kó nínú àmọ́ mú ayé mi kó nínú àmọ́ mú iṣẹ́ mi kó nínú àmọ́ bring my life out of prison bring my life out of prison bring my life out of where they have locked your life down gbogbo ayé tí ayé ti tì mọ́lé every dream that enemy have locked down gbogbo ògo tí ayé ti gbé pamọ́ ní orúkọ Jésù mo tọ̀ yín wá láàárọ̀ yìí ó yẹ jáde síta ọ̀run kó gbé yín jáde come out of prison of failure come out of prison of disappointment come out of spirit of lack and shame ẹ kó nú àmọ́ ayé o gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa Olúwa ṣẹ́ ogun ìhámọ́nú ayé mi àwọn Joseph wọn kàn tì sínú wò wọn mọ jáde kó mbẹ wọn fi sínú ó tún wà nílé Pọtífà ó tún padà sínú túbú àgbà tí Ọlọ́run gbé jáde o ibẹ̀ ni ò bá kú sí ayé ò fẹ́ kí ìrírí ṣẹ mọ́ lára gbogbo agbára tí ò fẹ́ kí ìrírí Ọlọ́run ṣẹ mọ́ mi lára every power that don't want the glory of God that you should enter into fulfilment gbogbo agbára tí ò fẹ́ kí n dé ilẹ̀ lérí ayé mi o gbogbo agbára tí ò fẹ́ kí n rí ojú rí tí ò fẹ́ kí n fi ojú rí rí ayé mi gbogbo agbára tí ò fẹ́ kí n fẹsẹ̀ tẹ̀ gbogbo ipá tí ò fẹ́ kí n rí gbẹ́jọ́ rí ayé rẹ tí ò fẹ́ kó débẹ̀ gbogbo agbára tó ní kí ilẹ̀ lérí jìnnà sí mi gbogbo agbára tí ò fẹ́ kí n wọnú ìmúṣẹ mi lọ láàárọ̀ yìí mo tọ̀ yín wá ní orúkọ Olúwa ó yẹ parẹ́ nú ayé mi lónìí bó kàtàlì mà káfálì mà sáìdà ẹ parẹ́ nú ayé mi gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ gbogbo agbára tí ò fẹ́ kí n rí ayọ̀ yìí gbogbo agbára tí ń bá mi dúró ayé mi o gbogbo agbára tí ń lépa ayé mi every power that been pushing your life gbogbo ìka ìyànkà tó dìde mọ́ ayé mi arógo bògo jẹ́ o arógo yógo dànù ìkàbàwù ṣàtẹ́ arógo bógo bínú ní orúkọ Jésù ètí ń bẹnu ayé mi o ètí ń bẹnu ìran mi ẹ̀ńtà bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí tèmi ẹ̀ńtà bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí ayé àwọn ọmọ mi ogun má ṣe rere ogun má lòun ògbójó ask the Lord to destroy such power this morning Olúwa sọ agbára ìdásán ẹ mú mi já gbangba ẹ fi ayé mi lé mi lọ́wọ́ ẹ jẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi lára ó yá ó gbúdọ̀ kú sóko ìlérí ayé mi kó wọ sínú ìmúṣẹ lọ ìkà ni mà kú ṣàtẹ ó gbúdọ̀ kú sí oko ìlérí yẹn o ó náà kó wọnú ìmúṣẹ ọ̀rọ̀ Ọlọ́run lọ it's time for you to enter fulfilment it's time for you to enter success ó dá kí ìlérí ṣẹ mọ́ ọ lára ó dá kí ìlérí ṣẹ mọ́ ọ lára ó dá kí ìlérí ṣẹ mọ́ ọ lára ó yẹ kí èmi náà rí ògo ayé mi o ó yẹ kí èmi náà rí ìmọ́lẹ̀ òkùnkùn paradà nú ayé mi o ìmọ́lẹ̀ tàn jáde ìmọ́lẹ̀ tàn jáde ẹ mú mi lọ sínú ìmúṣẹ take me to my fulfilment land ẹ jẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi lára ẹ jẹ́ kí èmi náà rí ògo ilé kí n rí ògo ìlò ẹ jẹ́ kí èmi náà jẹun ọmọ láyé ẹ jẹ́ kí n rí oore gbẹ́jọ́ àwọn aláàánú lánàá kó gbàdúrà gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí ṣẹ gbogbo agbára tí ò fẹ́ kí wọ́n bí ilé ìlérí mi gbogbo agbára tí ò fẹ́ kó fi ìrọ̀rùn gbádùn ayé ó yá níbo lọ́wọ́ màmá agbára náà wọlẹ̀ agbára náà wọlẹ̀ agbára náà wọlẹ̀ ọmọ aláàánú lánàá kó gbàdúrà
ní orúkọ Jésù láàárọ̀ yìí pa òkùnkùn wọlẹ̀ gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ó ti tó gẹ́ o Jésù, ó ti tó gẹ́ o Jésù, jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́, ó ti tó gẹ́ o Jésù. Sọ fún Ọlọ́run, ó ti tó gẹ́ o Jésù, àrọ́mọbí, ó ti tó gẹ́ o Jésù, àrówó náà, jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́, ó ti tó gẹ́ o Jésù. Enough is enough, olótìtó gẹ́ o alágbára, ó ti tó gẹ́ o Jésù. Ó pẹ́ jù bàbá, jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́, ó ti tó gẹ́ o Jésù. Ó yá lọ fún dá, ó ti tó gẹ́ o Jésù. Kábíyèsí bàbá, ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́, ó ti tó gẹ́ o Jésù. Lórí ọmọ kò gbúdọ̀ dààmú, lórí aya kò gbúdọ̀ sọkún. Mo ní kí Ọlọ́run kó rántí ọ sí rere o láyé sẹ́. Kò gbúdọ̀ dànù, kò gbúdọ̀ yí dànù láyé. Ogun má ṣeré, ogun má tẹ̀síwájú, kó ṣẹ lónìí nínú ayé rẹ o. Alágbára tó lòdì Ọlọ́run kó ṣe lọ ṣẹ́ṣẹ́. Ìrírí Ọlọ́run o kó ṣe mọ́ ọ lára o lórí ọmọ gbogbo. Ayọ̀ rẹ kó kún kó pọ̀ ní gbogbo ọ̀nà. Ayọ̀ rẹ kó kún kó pọ̀ ní gbogbo ọ̀nà sẹ́. Ayọ̀ rẹ kó pọ̀ sí ní gbogbo ọ̀nà sẹ́. Ayọ̀ rẹ kó pọ̀ lórí ilé rẹ gbogbo, lórí iṣẹ́ rẹ o, lórí ẹni iṣẹ́. Bàbá, ó ti tó gẹ́ o alágbára, ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́, ó ti tó gẹ́ o Jésù. Ó yá sọ fún sẹ́, ó ti tó gẹ́ o Jésù, ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́, ó ti tó gẹ́ o Jésù. Ogun ayé rẹ kó pẹ́ ìdásẹ́ o. Nínú àdúrà eléyìí ni kò gbúdọ̀ dọ́là, Ọlọ́run kó ṣe nínú ayé rẹ ni. Ayé yìí kó rí ìyanu ńlá. Ìrànlọ́wọ́ Ọlọ́run kó dì fún ayé yìí ni. Ó yẹ rí ìyanu lórí gbogbo ọ̀nà. Ọlọ́run Ísírẹ́lì iṣẹ́ ti kàn ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Àwọn èèyàn ti dé. Ẹ̀mí náà ó yá gbaṣẹ́ rẹ ṣe. Tú àyè àwọn èèyàn sílẹ̀. Gbogbo ilẹ̀kùn túbú ẹ ṣí lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù. Gbogbo ẹni tí ayé ti dè, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, gbogbo èdè yẹn kó já. Ní orúkọ Jésù ti Násárẹ́tì ẹ gba ìtúsílẹ̀. Receive your total liberty. Ẹ gba ìtúsílẹ̀ náà. Ó yẹ ẹ rí ìwòsàn, ẹ rí ìmúláradá. Èèlì àmàkáyì ni màá sáyé ní bàkà pàpọ̀ sàtẹ́lìà. Ó ti tó gẹ́ o alágbára, ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́, ó ti tó gẹ́ o Jésù. Óyá óyá, ó ti tó gẹ́, óyá, óyá sọ bẹ́ẹ̀, ó ti tó gẹ́ lórí ayé mi, ó ti tó gẹ́ lórí ọmọ o. Enough is enough. Ó yá sọ fún Ọlọ́run ògo tó gẹ irú rẹ kọ́. Àìnànànà màdù sàtánì màkà
gbúdọ̀ ronú lórí ọmọ. Ayé rẹ ò gbúdọ̀ rẹ̀yìn mọ́. Ó yá o, ó ti tó gẹ́ Ọlọ́run mi. Ó yá mo kọ eléyìí o, ogun ọ̀run kó bẹ́ẹ̀ kọ́. Ó yá mo kọ eléyìí lórí ọmọ mi, lórí aya, lórí ọkọ, lórí ẹbí rẹ ni. Ó ti tó gẹ́ àyà nànànà kúṣà dání màkàjà. Ó ti tó gẹ́ lórí iṣẹ́ mi o, lórí ẹbí mi ni. Ó ti tó gẹ́. Ó ti tó gẹ́, ó ti tó gẹ́ sáà. Gbogbo ohun tó ti ń bá ayé rẹ bọ̀ láti 1973 kó parẹ́ lónìí. Gbogbo tó wà ní ayé rẹ láti 1973 kó parẹ́ lónìí. Gbogbo tó dó tì ọ́ kó parẹ́ lónìí. Ọ̀run kó fi òpin sí. Ìbànújẹ́ rẹ dópin o. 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 Ọ̀nà yàlípa káàlì màsídà kàsáìlà kìrà áìlì màsáìlà. Gbogbo wáyé padà nú ayé rẹ lónìí. Every hand of the evil one. Gbogbo wáyé padà nú ayé rẹ lónìí. Gbogbo àmì òkùnkùn kúrò lára rẹ. Ó yá gba ìtúsílẹ̀ yìí. Àmín. Ṣàmì dáadáa. Ó yá gba ìtúsílẹ̀ yìí. Ara ò gbọ́dọ̀ ní mí. Èmi náà ò gbọ́dọ̀ nínira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti idẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí Olúwa. Gbogbo alágbá tí ò jẹ́ kí èso rẹ so. Gbogbo alágbá tí ò fẹ́ kí èso rẹ kó kígi rẹ méso ẹ jáde. Every power that don't want you to be fruitful in life. Agbá náà kó di asán lónìí. Gbogbo èèyàn tó wọnú àdúrà ó yẹ rí ọwọ́ Ọlọ́run. Àmín. Ṣàmì dáadáa. Gbogbo èèyàn tó wọnú àdúrà ẹ̀ wá láàárọ̀ yìí. Ẹ̀ńtẹ̀ẹ̀tọ̀ alágbára. Alágbára ni ọ́. Ọlọ́run àwọn ọmọ ogun o bàbá. Mo kí ọ Jésù kú iṣẹ́ rẹ. Bàbá ẹ̀ńtẹ̀ gbẹ́kẹ̀lé. Ó lágbára lórí gbogbo. The one that you have put your trust upon in him. He has the power to do all things. Ó yá kó náwó agbára jáde. Àmín. Ṣàmì dáadáa. Ọwọ́ agbára tó fẹ́ rí yẹn láàárọ̀ yìí. Ó yẹ rí lórí ọmọ. Àmín. Bí ọwọ́ agbára lórí aya. Àmín. Ọwọ́ agbára lórí iṣẹ́ rẹ. Àmín. Ọwọ́ agbára tẹ̀tọ̀ wá. Ọwọ́ agbára Ọlọ́run alààyè. Èyí tí ń gbé ogun mì. Ọwọ́ agbára Ọlọ́run alààyè tí ń bó ogun wí. Ọwọ́ agbára Ọlọ́run alààyè tí ń gbé orí ẹni sókè. Ọwọ́ agbára tí ń lànà níbi tí ò sí ọ̀nà sí. Ní orúkọ Jésù, ayé yín kó rí lónìí. Àmín. Ó ti pẹ́ tó ti ń wá. Ní orúkọ Jésù, ó yá bá pàdé ní àárọ̀ yìí. Bá pàdé ní àárọ̀ yìí. Bá pàdé ní àárọ̀ yìí. Ọwọ́ agbára láti ó gbé ọ lọ síbi gíga rẹ̀. Màkálí màkásà. Ọwọ́ agbára tí ó ṣí ilẹ̀kùn ńlá. Ọwọ́ agbára tí ó dojú ti ọ̀tá. Ní orúkọ Jésù, ó yá kó bá ayé yín pàdé. Ọwọ́ agbára Ọlọ́run kó bá ayé yín pàdé. Ojú ò ní tì yín. Gbogbo èèyàn tó bá dúró fún ìṣubú, ojú kó tì wọ́n. Ọ̀run kó gbè yín níjà. Ọlọ́run lẹ tọ̀ wá. Ó yẹ rí ògo rẹ̀ lónìí. Ọlọ́run lẹ ké pè. Ó yẹ rí ọlá rẹ̀ lónìí. Inú yín kó dùn. Gbogbo ayọ̀ tí ayé ò fẹ́ kẹ́ rí. Every joy that enemy don't want you to experience. Gbogbo ìdùnnú tí ayé ò fẹ́ kó kàn yín. Torí pé gbé ojú yín sókè sí Olúwa.
torí òun lẹ́sìn wò fún ìyanu yín ó yẹ rí lónìí àmín ṣàmì dáadáa. Olúwa kó dá yín lóhùn níbi àyè ńlá. Olúwa kó dá yín lóhùn. Ṣòun tó ló ṣe Olúwa wá ṣe fún mi o bàbá. Ohun tí yóò múnú mi dùn bàbá ṣe fún mi. Óyá óyá ohun tí yóò múnú mi dùn. Óyá sọ fún mi sẹ́. Ohun tí yóò múnú mi dùn. Óyá sọ fún Jésù. Ohun tí yóò múnú mi dùn. Sọ fún Ọlọ́run o. Ohun tí yóò múnú mi dùn bàbá ṣe fún mi. Ohun tí yóò múnú rẹ dùn. Ṣòun tó ló ṣe Olúwa wá ṣe fún mi. Ohun tó ló ṣe Olúwa wá ṣe fún mi. Bàbá o, ohun tí yóò múnú mi dùn. Ó yá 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 ohun tí yóò múnú wọn dùn. Ó yá ṣe fún wọn. Ohun tí yóò múnú wọn dùn. Ọlọ́run rántí májẹ̀mú rẹ. Ó yá yá. Bàbá mi náà wọ́ jáde o. Ohun tí yóò múnú wọn dùn. Ó yá bàbá o, ohun tí yóò múnú wọn dùn. Lórí ọmọ rẹ. Bàbá ohun tí yóò múnú dùn. Ó yá lórúkọ Jésù. Ohun tí yóò múnú yín dùn. Bàbá ṣe fún wọn. Ohun tí yóò múnú wọn dùn. Owó níṣẹ́ ọmọ ni. Ohun tí yóò múnú wọn dùn. Iṣẹ́ rere ṣá. Ohun tí yóò múnú wọn dùn. Ìwé ìgbélu. Bàbá ohun tí yóò múnú wọn dùn sábà. Ó yá sọ fún Ọlọ́run o. Kí ni ó múnú rẹ dùn? Bàbá ṣe fún wọn. Ohun tí yóò múnú sọ fún Jésù. Ohun tí yóò múnú wọn dùn. Nínú oṣù yìí. Ohun tí yóò múnú wọn. But everything that will make you happy. Bàbá mi o. Ohun tí yóò múnú wọn dùn. Bàbá ṣe fún mi. Olúwa yóò fi hàn pé àdúrà ń gbà. Olúwa yóò fi hàn pé àdúrà ń gbà. Olúwa yóò fi hàn pé àdúrà ń gbà. The Lord will reveal to you that that prayers answers. Olúwa yóò fi hàn pé àdúrà ń gbà. Wàá sì rí ogun Ọlọ́run yìí. Ire rẹ yóò dé, ire mi á dé. Gbogbo ojú ni yóò rí. Wọ́n para. Bò wá bá mi yọ̀. Ẹ lọ́nú orí ọ̀fẹ́ lọ́run láàárọ̀ yìí. Kẹ́ ẹ sì padà pẹ̀lú ẹ̀rí ńlá. Ọlọ́run tẹ́ gbójú sókè sí. Ibi ìrànlọ́wọ́ tẹ́ gbójú sókè sí ó yẹ ráàánú lágbà. Ojú ò ní tì yín. Ayé ò ní yọ̀ yín. Ojú ò ní tì yín. Ayé ò ní yọ̀ yín. Ojú ò ní tì yín. Ayé ò ní yọ̀ ayé yín o. Ẹ ní rí ẹ̀gàn. Ẹ ní rí ẹ̀gàn. Ẹ ní mòṣì láyé. Ojú ò ní tì yín. Ojú àdúrà ò ní tì ọ́. Ọlọ́run tó gbẹ́kẹ̀lé tó jí láàárọ̀ yìí tó wojú ẹ̀. Ọlọ́run tó jí lóru tó képe. Ó yá kó dá ọ lóhùn. Olúwa ṣe bó ṣe tónú ayé àwọn èèyàn yìí. Olúwa ṣe bó ṣe tónú ayé àwọn èèyàn yìí. Father, manifest your power. Olúwa ṣe bó ṣe tó. Bó ṣe tó ọ̀gá ni kó ṣe. Bó ṣe pọ̀ tó ni kó ṣe. Ṣe bẹ́ẹ̀. Dáwọn lóhùn níbi àyè ńlá. Ọwọ́ olóore kó kàn yín. Ẹ ráàánú gbà. Orí ọ̀fẹ́ kó dájú fún yín. Eléyìí tẹ́ wí láàárọ̀ yìí kó rí bẹ́ẹ̀. Níbi tẹ́ sọ sí kó rí bẹ́ẹ̀. Níbi tẹ́ ti ní kó wá bẹ́ẹ̀. Níbi tẹ́ ti ní kó kúrò kó kó ń bẹ̀. Ọ̀rọ̀ yín kó di àṣẹ. Ọ̀rọ̀ yín kó di àṣẹ. Kó lọ kó fi ọ̀dí ọ̀rọ̀ yín múlẹ̀. Ojú kó ti ọ̀tá. Gbogbo àwọn tó kóra wọn jẹ́ kọ́lọ́run kó tú wọn ká. Kó lọ kó dójú ti ogun ayé yín. Ẹ ráàánú gbà.
láàárọ̀ ìráàánú gbà ire rẹ kó wọlé tọ̀ wá bó ṣe kanlẹ̀kùn kó wọlé ẹ rí gbà bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Gbogbo ẹ̀gàn àti àbùkù, every reproach, every shame in your life ó pòórá pátápátá. Gbogbo èèyàn tó wọnú àdúrà ìwá láàárọ̀ yìí ní orúkọ Olúwa ẹ gba ìtúsílẹ̀ pátápátá, ẹ gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun, ẹ gba ìtúsílẹ̀ lọ́wọ́ ìgbèkùn. Olúwa tú yín sílẹ̀, ẹ ráàánú gbà, ìlérí kẹ́ ṣẹ máa yín lára o. Olúwa lẹ bá sọ̀rọ̀, ẹ rí ògo rẹ̀, ẹ rí ẹwà rẹ̀, ẹ sì rí ọlá rẹ̀ ní gbogbo ọ̀nà. k'Olúwa kó ṣe yín lógo, ìlérí kó ṣẹ, ìlérí kó ṣẹ. Àdúrà kó gbà fún ọ, àdúrà kó gbà fún ọ tọmọtọmọ, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín àmín àmín. Gbogbo alágbára tó lóun ó dọ̀ ọ́ lóró Olúwa yóò dojú tì wọ́n. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹnikẹ́ni ètò ọkùn wo fẹ́ dá ọ lóró Olúwa yóò dojú tì wọ́n. Ibikíbi tán náà wọ́n ti fẹ́ dìde Ọlọ́run yóò gbẹ̀yìn yọ sí wọn, ọ̀tá rẹ yóò ṣera rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ lórúkọ Jésù ti Násárẹ́tì, ọ̀tá rẹ á ṣera ẹ̀, ọ̀tá rẹ wọ́n á ṣera, wọ́n á ṣì lò, ọ̀tá rẹ yóò ṣìṣe, ọ̀tá rẹ yóò ṣì mú. Bẹ́ẹ̀ ni lórúkọ Jésù ti Násárẹ́tì, ọ̀tá rẹ yóò ṣìṣe, ọ̀tá rẹ yóò ṣì mú. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Hallelujah. Somebody give God the praise. Kí èèyàn kankan yin Ọlọ́run. Ẹ ká fi sọ́kàn pé àdúrà tẹ̀síwájú láàárọ̀ yìí. We have the prayer continue this morning ní aago 6. And also please, when I say share, you please share. Ẹ ká pé àwọn that's our duty tí Ọlọ́run put into our hand. Ọlọ́run kọ́ ló ní Facebook yẹn, Ọlọ́run kọ́ ló ní YouTube channel yẹn, àwa la ní YouTube channel yẹn. So he has committed those things into our hand. What he needs from us is to be a blessing to others, and that's one thing that God, trusts all on others to be able to call them to Christ. Angeli ò kì í ṣe àwa ló fún wa ní responsibility yẹn láti pe ọmọnìkejì sínú àdúrà. Yes, and I know that Lord Jehovah God will do great things. Ohun àmì ńlá tí ayé ò rí inú ayé rẹ tó fi tọ̀ Ọlọ́run rẹ wá, Ọlọ́run yóò fi fún ọ lónìí. Ohun àmì ńlá èyí tí àwọn èèyàn rí inú ayé yín, èyí tó fi tọ̀ Ọlọ́run yín wá pé Ọlọ́run tẹ́ ń sìn. Wọ́n rí àmì ńlá nínú ayé Ọlọ́run Dáníẹ́lì, wọ́n sì gbé òfin jáde pé kò sẹ́nikẹ́ni tó gbọ́dọ̀ sí Ọlọ́run kankan except this God of Daniel. Bẹ́ẹ̀ ni pé kò sẹ́nikẹ́ni, torí wọ́n rí ògo Ọlọ́run nínú ayé Dáníẹ́lì ní àmì ńlá, because they experienced the glory of God in the life of Daniel. Kánìkì ní owó Dáníẹ́lì jẹ́ ibẹ̀ ló parí sí o. Ṣùgbọ́n tí wọ́n rí ọwọ́ agbá ní Ọlọ́run Dáníẹ́lì nìkan ló lè gbàyàn. Ohun ńlá tí ayé ò rí inú ayé rẹ lónìí, èyí tí ó fi dá Ọlọ́run rẹ mọ̀, ó yá lórúkọ Jésù kó farahàn. Àkọlùgbà ire ní gbogbo ọ̀nà, ire lọ́tùn ire lósì, ire lójoojúmọ́ nígbà gbogbo bí tó bá fì sí láyé, ire ńlá ní gbogbo ọ̀nà ó yá kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ayé yín kó kún fún ẹ̀rí, ayé yín kó kún fún ẹ̀rí Olúwa, ayé yín kó kún fún ẹ̀rí ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa àmín àmín lórúkọ Jésù. Hallelujah, praise the Lord. So àdúrà ìpín mo gbàdúrà fún mi yẹn lórúkọ Ọlọ́run kó yọ mi sán. Gbogbo ẹni tó wọ́n ọmọ kẹrọ ọmọ bí o, inú rẹ kó gbọ́ ọmọ kó rọ́mọ gbẹ́jú, ilé ìtẹ́ ti bí lórúkọ yìí ìkankan ò ní sọnù. The Lord will cover them with his glory. Ohun tẹ́ ń gbàdúrà lórí ọmọ kó ṣẹlẹ̀, ohun tẹ́ ń gbàdúrà lórí ọmọ kó ṣẹlẹ̀. Ìwòsàn ńlá, ẹ gba ìwòsàn. Is anyone that is sick this morning? Ẹnikẹ́ni tó wà lábẹ́ àìsàn, ẹni tí Sátánì yọ láàgọ́ ara, ẹ gba ìwòsàn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Thank you for being here. God bless you. See you in the morning by 6 a.m.
God bless you. Thank you. Bye bye. Ẹ ṣé gan dàbọ̀ ní ó di àárọ̀ yìí ní láago 6. God bless you. Bye bye. Olúwa ẹ ti tóbi tó. Olúwa ẹ ti tó.